láti iléeṣẹ́ Geeregee alára kí lorúkọ yín mà? Ìyáàfin Ọlátúnjí Ọlábísí Jemilat. Ìyáàfin Ọlátúnjí Ọlábísí Jemilat. Ọmọ ìlú wo ni mà? Ìbàdàn lé Olúyọ̀lé ni. A fẹ́ mọ èrò yín lórí awuyewuye tá à ń gbọ́ pé ìjọba owó tó tírílíọ̀nù kan tá a rí lórí owó ìrànwọ́ pé ìjọba fẹ́ máa fi pamọ́ lóṣooṣù kí lẹ̀yin aráàlú fẹ́ kí ìjọba ó ṣe lórí owó náà? Number 1, a fẹ́ kí wọ́n bá wa ṣe títì tí ó jẹ́ kí ọrọ̀ ajé wọn máa lọ Geeregee. Gbogbo àwọn gárígádá yẹn kí wọ́n bá wa tún gbogbo ẹ̀ ṣe lẹ́fíwẹ̀ láti bí d'Abuja. Wọ́n fẹ́ kí wọ́n bá wa tún ṣe kó wọ́n àfẹ́ tí ọrọ̀ ajé tiwa. Number 2, a nídìí iná kí wọ́n bá wa jẹ́ kí iná yẹn dúró dáadáa. Number 3, gbogbo ọrọ̀ ajé gbogbo ọjà tó wọ́n yìí tó wọ́n gègé yìí kí wọ́n bá wa gbé wálẹ̀ kán wo tàwa mẹ̀kúnnù kán jọ ọ́ kán dẹ̀ wo tọ́lọ́ mọ́ wa lára tó bá yẹ pé fẹ́ wa náà lọ ṣe ń bẹ̀ kán jọ kán gbèjà wa tá à ní nǹkan kan kán dẹ̀dẹ̀ sukú àwọn ọmọ kán jẹ́ kówó wọn já wálẹ̀ kán dákun kán jẹ́ ọmọ mẹ̀kúnnù náà kàwé kán jẹ́ mẹ̀kúnnù náà kàwé àfọlọ́run bẹ̀ wọ́n o kí wọ́n já àmọ́ wọn náà oríwè ká o àfọlọ́run bẹ̀ wọ́n Ọlọ́run dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Èrò ará ìlú. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ìjọba amúlẹ́gbẹ́lẹ́gbẹ́ ìjọba wa ààrẹ Tinubu wọ́n sọ yìí pé ìjọba ti ń gbé ìgbésẹ̀ bá àwọn mú kí ìdínkù bá àwọn tí wọ́n ń jápa láti orílẹ̀-èdè yìí lọ sí orílẹ̀-èdè míì yẹn bí òkè òkun. Kí ni èrò tí yín lórí ọ̀rọ̀ náà? Ṣébí ìlú òyìnbó? Bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tí rè owó o, kò sẹ́ni tí rè owó. Níbi oníjíjà pa àwọn kọ́mọ́dì sọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n bá níbẹ̀ káwọn èèyàn travel out mọ́ wọ́n láti tún bíbá yìí ṣe ni. Ibi báyìí ò rọgbọ kọjá kéèyàn ló wọn lànà lẹ́ẹ̀mbẹ̀ tẹ́mi ká bá rí èèyàn ràn mí lọ́wọ́ lọ lóòbí mi gan lọ. Nọ́mà o kálówù kò mọ̀ jìyà èèyàn ṣiṣẹ́ bí ẹni tí ń jẹ̀jẹ̀ ìlérí kèsì kan tó bójú mu. Then number 3 tí wọ́n sọ wípé àwọn kan kówó jẹ kí ni káwọn dá sẹ̀rí àfún wọn lé lórí. ẹni tó kó 447 billion. kọ́mọ́tì yẹn sá wà lẹ́nu wọ́n mọ ìjìyà tí ń bẹ nínú ìwé òfin wọn tó yẹ kán fi jẹ wọ́n. Tí wọ́n bá mú wọn bó ṣe yẹ kán mú wọn ẹlòmíì ò ní sírù wà yẹn jọ mi. Ọwọ́ ìjọba nìyẹn wà. Ọwọ́ ìjọba nìyẹn wà. Aráàlú ò lè dájọ́ pé ẹ ṣe báyìí wọ́n kàn mọ́ fi kú wàráàlú nǹkan ni. Àwọn ni kí wọ́n lọ tọ́ bọ̀ nínú ìwé òfin wọn kán dá sẹ́yìn láti bá yẹ kán dá fún wọn fún wọn.